Ya de le pe emi bangba le awon baba mi lo mo ti man le wa le ayan ogun dare mo fo yan mu mori ba ori ode gbere gbogbo gba ti mo ba sun laye ti mo ba ji won ma ri ba ma ri ba baba mi ogun dare mo fo yan mo ayan o mori ba ori ode ojogbon elere ijala larofo orin are ode okunrin gbangban bi eni rangan ayanwo mo dupe iku e wa iku orin ayanwo baba wa ogun dare mo fo yan mu pe ko lo ba ti ju ba le ile alanu fun won bo mo kekere ba ti ju ba le isu ata fun won lo ko je won ma fo rin ijala ri ba baba mi ayanwo to da towo ka ale sun ayan o ji mori ba orin ode mi kin to ma lo ayan o ji mori ba orin ode mi kin to ma lo omo oloye se kini omo oye moro mo ejo re ari lo je oye ye gbara agbe ti eni keni da ba bi lo oye pa yan wo mori ba orin ode mi kin to lo mori ba loni gbogbo gba yowu ti mo ba sun laye won ma ri ba won baba mi ayan wo fowo ti mi a fowo ti mi o gegege bi ba bo mo ti fowo to mo re leyin ayan wo mo dupe gbogbo bi ti won na ba wa laye mo ni be ile re ni ayan wo nbe nle bi kan bi eni akan lere awa nbe ni ayin bi eni afi ire kan ayan o ji n lo ni gbogbo bi ki bi ti mo ba de laye o ni sa ma ri ba orin ode ohun ki ma ju ba ohun ni waju awon eniyan gbogbo bi temi na ba de ni won ma ju ba baba mi ayan o ji omo oloye se gini omo oye maro mo ejo ori ari lo je oye ye sara agbe ti eni ke ni la ba bi oye lo ye pa ayan o mori ba orin ode mi ayan o iku e wa iku orin iku aro oye kokoro ma jo nso alajo osin mi baba taye lolu baba akende baba omo meji baba omo ledun baba roti mi arole baba roti mi arole baba titi lo la baba shande ogangan bi to banu aye ide aye ma poso to si de lo ayan o dijo mi ojo.